Èyí ni ètò Iri Owuro níbi tí a ti ń yiri ọ̀rọ̀ Ọlọ́run wò láti lè dàgbàsókè nínú ẹ̀mí àti fún ìtọ́ni bí a ti ń jáde lọ lójoojúmọ́. Ìwé Bíbélì Àjùmọ tí a tẹ̀ jáde láti ọwọ́ àjọ ìwé mímọ́ Scripture Union Nigeria ni à ń lò. Bíbélì kíkà wa ní òwúrọ̀ yìí ni a ó rí nínú ìwé Jòhánù orí 6 ẹsẹ̀ 60 títí dé 61. Ó kà báyìí: nítorí náà, nígbà tí ọ̀pọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ gbọ́ èyí, wọ́n wí pé, ọ̀rọ̀ tí ó le ni èyí, ta ní lè gbọ́? Nígbà tí Jesu sì mọ̀ nínú ara rẹ̀ pé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ń kùn sí ọ̀rọ̀ náà, ó wí fún wọn pé, èyí jẹ́ ìkọ̀sẹ̀ fún yín bí? Ǹjẹ́ bí ẹ̀yin bá sì rí tí ọmọ ènìyàn ń gòkè lọ sí ibi tí ó gbé ti wá rí ńkọ́? Ẹ̀mí ní ń sọ ní di ààyè, ara kò ní èrè kan. Ọ̀rọ̀ wọ̀nyí tí mo sọ fún yín, ẹ̀mí ni, ìyè sì ni pẹ̀lú. Ṣùgbọ́n àwọn kan wà nínú yín tí kò gbàgbọ́. Nítorí Jesu mọ̀ láti ìbẹ̀rẹ̀ wá ẹni tí wọ́n jẹ́ tí kò gbàgbọ́ àti ẹni tí yóò fi òun hàn. Ó sì wí pé, nítorí náà ni mo ṣe wí fún yín pé, kò sí ẹni tí ó lè tọ̀ mí wá bí kò ṣe pé a fi fún un láti ọ̀dọ̀ Baba mi wá. Nítorí èyí, ọ̀pọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ padà sẹ́yìn, wọn kò sì bá a rìn mọ́. Nítorí náà, Jesu wí fún àwọn 12 pé, ẹ̀yin pẹ̀lú ń fẹ́ lọ bí? Nígbà náà ni Símónì Pétérù dá a lóhùn pé, Olúwa, ọ̀dọ̀ ta ni àwa ó lọ? Ìwọ ni ó ní ọ̀rọ̀ ìyè àìnípẹ̀kun. Àwa sì ti gbàgbọ́, a sì mọ̀ pé ìwọ ni Kristi náà, ọmọ Ọlọ́run alààyè. Jesu dá wọn lóhùn pé, ẹ̀yin 12 kọ́ ni mo yàn. Ọ̀kan nínú yín kò ha sì ya èṣù. Ó ń sọ ti Júdásì Ìskáríọ̀tù, ọmọ Símónì, ọ̀kan nínú àwọn 12, nítorí pé òun ni ẹni tí yóò fi í hàn. Orí ọ̀rọ̀ má ṣe kọ Jésù sílẹ̀. Ní àná, a rí ìhùwàsí àwọn Júù sí àwọn ẹ̀kọ́ Jésù Olúwa. Lónìí nínú àyọkà wa, a ó ṣe àkíyèsí ìhùwàsí àwọn ọmọ ẹ̀yìn Jésù náà, ẹsẹ̀ 62 àti 64. Kí ni ọ̀pọ̀ àwọn ọmọ ẹ̀yìn Jésù sọ ní ẹsẹ̀ 60? Ìwọ òǹkàwé yìí, báwo ni àwọn ọ̀rọ̀ Ọlọ́run ṣe máa ń rí lára rẹ, pàápàá nígbà tí ó bá bá ọ wí? Irú ọkàn wo ni o máa fi ń gba ọ̀rọ̀ Ọlọ́run? Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ ìyè àti ẹ̀mí. Ẹsẹ̀ 63. Ǹjẹ́ ó ti sọ ọ́ di alààyè bí? Tún ẹsẹ̀ 64 kà ní ẹ̀kan sí. Kò sí ààbò fún apadà sẹ́yìn. Nítorí náà, má ṣe kọ Jésù sílẹ̀. Kí ni ìdáhùn Pétérù àti àwọn tí ó kù? Má ṣe ṣe bí ti Júdásì tí ó yan ọ̀nà ègbé. Àdúrà: Olúwa, ràn mí lọ́wọ́ kí n má ṣe kọ̀ ọ́ sílẹ̀, ohunkóhun tó wù kó dé. Àmín. Àṣàyàn ẹsẹ̀ fún ọ̀sẹ̀ yìí: Jòhánù orí 6 ẹsẹ̀ 63.